ìyá ẹ̀kọ́. Mo wá lè fi nǹkan rán ni sí mi. Ọ̀tọ̀ níbi tí mo gbà débi kọ́ mọ́. Mo jẹ́ bá ọjọ́ ìdára ni. Ṣé ìrọ̀wọ́ tọ́jú lára wọn ni? Ṣé ìrọ̀wọ́ tọ́jú mi lára wọn? Ọlọ́run ní ìbọn náà. Àmín. Lọ́wọ́ sàánú. Àmín. Lọ́wọ́ dùn tí ọ. Àmín. Wọ́n sọ̀rọ̀ kan ní ìmọ̀jọ̀ fọ́ lẹ́rìn. Ṣé lábọ̀ wọn pa àwọn ọmọ lọ́dọ̀ yìí? Mọ̀dì wọn mọ̀ níbẹ̀ nǹkan lẹ́mìí tó bá wọn. Òdodo ní aládìdára àgbà o. Dékèlé lóye bá mi bàbá yìí lóye bá kò lè sùkọ́ bí òsùn. Kò lè sùkọ́ bí òsùn. Ní mọ́ dìjà wọn gbà mí. Wọ́n bá dìjà ń gbà mí o. Ìbúra yóò kọ́ máa bá rí rẹ̀. Ó lè gbígbà tá a lọ sí ilé ìwòsàn ìjọsìn tá a lọ sọ́sí ìgbẹ́ náà. Wọ́n sọ àǹkẹ́ nǹkan méjì. Wọ́n ní wọ́n mọ̀ mọ́ tí máa. Kí wọ́n sì máa mú sìgá máa wọ́n ní máa kú ẹ̀mí ni. Ṣé ẹdí méjèèjì ṣe dáa kọ́? Ìyìn lè sọ kí n tó fi hàn o. Àmọ́ àmójútó yìí tí mò ń ṣe ní ìsìnkú kékeré mọ́. N ò mú mọ́. Èmi ò fojú balẹ̀ fún ọ. N ò gbọ́n láyé gbogbo nàná. Ọlọ́run ó dúró tí ọ. N ò mú mọ́. Ọlọ́run dúró tí ọ. Ọlọ́run tí wọ́n náà lẹ̀. Ọlọ́run ṣe gba lókun sí. Àmín o. N ó ètè máa lọ torí mọ̀kàn jáde ńlé náà ni. Ẹgbẹ́ ń pẹ́ni lẹ́sẹ̀ lẹ́yìn. Olú wọn gba nǹkan. Wọ́n gba nǹkan. Wọ́n gba nǹkan. N ò fẹ́ bẹ̀rẹ̀ lójú bàbá ni. Owó ọkọ ni. Owó ọkọ ni. Ẹ̀fún mi ní gbẹ̀mù. Kí n má bàa kọ yín. Ẹ wọ́n lọ́wọ́ kọ̀ tó kọ́wọ́ sí. Kọ́dà ọ̀nà jẹ́jẹ́. Bẹ́ẹ̀ni kejì ẹ bá dẹ́rọ àgbègbè ara ní tú fún yẹn báwọn. Kọ́dà wọ́n rẹ̀ fi sẹ́yìn àmù yóò mọ tutù ń bẹ bọ́bọ́bọ́ onítàn lọ́wọ́ yín. Bá ń tọ́jú bá mi. Bá ń tọ́jú bá mi. Ọlọ́run tọ́jú wọ̀ náà. Ẹ bá ń kórogún mi o. Ọ̀dà mo ti gbọ́. Wọ́n ló bá ń sọ yín o. Ó jàre. Ẹ ní sí rí o. Àbá dáadáa. Ó dẹ́ pè mí bẹ́ẹ̀ bá dọ̀ ń o. Ó dàbọ̀ ẹ bàdé láyọ̀ o. Bàbá ẹ̀tún tó gbé ń gbòòrò sí nkùn sí rẹ̀wọ̀nù lérè ìsùn nígbà wọn tó gbé níbi. Àwọn àgbà ní ògbé gbòjò oorun lọ mo lè tó gbọ́ rí ibùsùn léde kí n mọ́ ro wọn sùn mọ́. Ọ̀dà ọ̀rẹ́ mi tó ní ìnáwó mo fẹ́ lọ bẹ̀ kí n lọ bá dáná àdáálẹ̀ ó lè di alẹ́ kí n tó dé mo fi ní wọn dágbére fún ó lè di àkálẹ́ kí n tó wọlé mo ti dáná oúnjẹ yín ẹ bá ṣe tá fẹ́ jẹ ẹ wọlé lọ ẹ ti gbọ́ ẹ mọ àpẹ níbi ìgboro máa ń kẹrì fún un. Ẹ mọ̀ pé bátẹ́kùn ṣe máa ń fẹ́ sí dáadáa yìí ló ní. Ṣé ìwà sọ pé òtútù mi ló jẹ́ kàkàpọ̀ báyìí? Òtútù òun mi nímọ̀ fi ṣe ìsáǹpùlù àbí nǹkan táwọn iléèwò máa ń ṣe. Ó ti bá ọmọ ẹ̀jẹ̀ sọ kí n máa ń fẹ̀rọ̀ wọ́ kí n tó lọ. Irọ́ òtútù òun mi. Òtútù mi lẹ́gbọ́jọ lórí àìnà báyìí. Ń bọ́ọ̀lẹ̀ ń bọ̀ bá dé. Ó dáa o. Ó dáa o ẹ bá mẹ́ran dédé bọ̀. Ó dáa. Kìlómítà àgbàlá. Nathanieli 90. Wá sani. Ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ bẹ́ẹ̀ ni. Ọmọ àlùyọ. Ọkọ̀sẹ̀ tí ọmọ péré kọmọ pé bí. Torí pé mo pè ọ́ tó ọ̀sùn mọ̀ fún mo fẹ́ ránṣẹ́ ní ṣé ọmọ ìyá ẹlẹ́kọ̀ọ́ náà ṣe sí. Ṣé ọkọ̀ sẹ́ni wá sílẹ̀? Mo sọ pé ọba àsun ẹ̀jẹ̀ tó pò lẹ́kún nígbà bára tí tèmi mọ́ mu wá àti kọ́ra sìgá kan kọ́ra ìsàmẹ́sì. Ọtí. Ẹmu. Ilé wo? Irú ọtí dúdú tí ọtí dúdú tó bá ti dọ́dọ̀ ilé ọlọ́tí oní bàbá olémìmọ̀ràn mo ti mọ irú ọtí tèmi mọ́ mu. Ìgbà mélòó? Ẹ̀rọ kan náà ti tó ọjọ́ mọ́ mú lẹ́yìn kọ̀ọ̀kan lójoojúmọ́ náà. Kí la ní ìyàwó? Àbáyé sí ọ ni
àní ọba mi rọ ọtí àti sìgá àti sáná. Ìgbà mi ní ọtí. Wọ́n ní náà fún ọ, ayé ló bàjẹ́ ni, olóòsì, báàmì abẹ́ẹ̀ rí. Ó fẹ́ fọ́ mi lọ́tì. Ayé rẹ̀ kọ́ mi nìbà, ayé tiẹ̀ gan nìbà ló gégé lónìí. Bàbá ń fi mí sí i. Ilé yìí, ẹ̀yìn mi ò kàn. Ọ̀pọ̀ ọ̀sẹ̀ ń sí mi. Ẹ máa gbé mọ́ bẹ̀rù ọtí mi bọ́nu, ẹ lọ sí èrò rẹ sí. Mọ́lọ. Tí wọ́n ń bá bọ̀dọ̀ aṣọ fún mi. Wọ́n ti ń bọ̀. Mo ti fẹ́ jókòó ta náà ó jẹ́ pa mẹ́rin pọ̀. Nàtà 90. Èmi ò kó sìgá tọ̀ ọ̀rá yìí lọ fi ràn ní kọ̀rọ̀. Ẹgbẹ́ sanu. Kí n gbé sanu kó fi náà ràn mí mú. Kágbọ́ kí ni lọ́ba ń fi kí ni. Ẹni ọgbà. Yálà yẹ ẹni ẹnu gbọ̀n. Yálà ya ẹ ó ní ẹnu gbọ̀n. Àbúlórí burúkú ni ó ní. Ẹni máa sáré ẹgbẹ̀rún lọ́nà yìí jọ. Bàbá mọ́ fi sìgá gbé ọ̀yẹ́ nǹkan kẹ́ ẹ mọ́ para yín wọ́n ní tí òwò ọlọ́kùnrin báyìí ní ìwùjẹ tó ti yẹ yín bá mo sì ké fún yín tó ń tọ́ ní ẹ mọ́ mọ́ nílé ìwòsàn òun lè tó ra wọlé ẹjọ́ sẹ́ẹ̀rí báyìí sẹ́ẹ̀rí pẹ́ẹ́ lójútì sẹ́ẹ̀rí pẹ́ẹ́ lójútì tó yẹ kẹ́ ẹ tún máa mu sìgá ẹ wọ́n sọ̀rọ̀ ayé di Ṣàngó ẹ wọ́n rúfin níwọ̀n ẹrú lẹ́nu kí n má pariwo èmi ò fè ní kẹ́ o tó ti yé tọ́jú mo bá dákẹ́ tara mi ó bà mí dákẹ́ ẹ̀ sì lè kó bá mi tó ti yé ẹ̀ lè kó bá mi èwo lẹ gbé sànú nìsín. ẹ tiẹ̀ ti mú tán tẹ́lẹ̀ ní wálé tí mo lò yìí ẹ tún lọ ra bàbá dúdú mo ní ẹ tún ra bàbá dúdú ẹ kúkú mú yòókù ẹ gbà
a ní ẹ̀mú yòókù. ju kìnìún lé lórí jàre. ẹ̀mú yòókù sọ ti yé yín. wọ́n tún òkè lé lórí. ẹgbẹ́ lé mi lọ́wọ́ bá ẹgbẹ́ lé mi lọ́wọ́. bẹ́ẹ̀ lọ́wọ́ wa. àní ní mú mo ní ẹgbẹ́ yòókù lé mi lọ́wọ́. irọ́ jẹ́ mú ìdá fún. èmi jẹ́ mú o. ẹ pè ọmọ yín o. ọdẹ ẹgbẹ́ lé mi lọ́wọ́. mo bá yẹ ọmọ kankan bíi mùsùlùmí sọ ti yé ká ẹ mọ wúkọ́ ọ̀yà ká ẹ mọ wúkọ́ ẹ̀sìn alábùkù ní. ni wàá mọ dáadáa tí ń bá èmi náà ń wá káàkiri olódàálé o tó dé n bá mọ̀ ní ilé ọlọ́tí gan ni màá kúkú lọ. bàbá rẹ̀ ni sẹ́ẹ̀ ní wọlé wá. ẹ ló bàbá ọkọ mi ẹ kújọ́ mẹ́ta sọ́wọ́ ń yá kó mọ̀ bá sí ló jẹ́ ń pè yín o lórí ọ̀rọ̀ bàbá yín ni o mo fẹ́ kẹ́ ẹ gbọ́ gbogbo ọ̀nà kẹ́ ẹ wálé níta ní kí bàbá ọkọ mi bàbá yín ọmọ jẹ́ mọ́ ti ń jẹ́ o wọ́n ti ń jẹ́ o ikọ̀ wọ́n sì tó ti bẹ̀rẹ̀ mo bẹ̀rẹ̀ lórúkọ Ọlọ́run kì í ṣe pé wọ́n sọ fún mi mo ká mọ́ wọn lẹ́nu ni èmi ká ní wọn ò wí fún mi wọ́n sì tó ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ ìmọ̀ retí yín kẹ́ ẹ yá wálé tó èyí tí ẹ fẹ́ gbọ́ ọkọ̀ kankan bí ti wú ọmọ ọ̀rọ̀ wọn sì ti sú mi ó dà kò burú ọlá ó dà ìmọ̀ retí yín ó dà ẹ bá kí ọkọ mi náà ó dà kò burú ẹ ṣeun. níbo wọn wá gbà náà báyìí ní ìṣe nígbà wọn bá sọ̀rọ̀ sọ bínú bóde mo ní wọn sọ yà sí ní ìṣe ẹ wo bá kọ́kọ́ mi èmi ò bá fi wọ́n rọ́dú o mo bí wọ́n rọ́dú o bá ṣe mo yí fún ọ̀nù àgbàlagbà láì sọ méke ẹ mọ̀ bọ̀ ẹ rí wọ́n ta tẹ́tí gbàlagbà láì sọ méke àmọ̀ ríre o. Dadi kì í ṣe pàǹbù yìí ó sọ̀rọ̀ là ń bá yín sọ kò sọ̀rọ̀ dẹ̀ máa ń kúrò bí dóbo láàrin ẹ̀yin náà mọ̀ ìtàn sọ fún akẹ́yìn lọ sí ìṣèjú ká má jẹ́ kí. ẹni ìṣepẹ́ ń bú wọn. ẹ bú ọlọ́pàá bọ́ kí wọ́n gbọ́rọ̀ jáde dára wọn lè wí fún ọ ẹ dákun sẹ́fẹ́ bẹ́ẹ̀ sọ̀rọ̀ sí burú jù ni àbí bí bọ́ bá dẹ̀dẹ̀ sọ́lẹ̀ sí ní pẹ́ kí ni mò ń wò ní pẹ́ kí ni mò ń wò àgbàlagbà láì sọ mẹ́kẹ́ kí wọ́n mọ̀ gbà bí ìnáròbó. Bàbá ààbò ń dájú pé àlàáfíà ara yín náà là ń sọ fún ohun méjì tí wọ́n sọ fún alọ́síkù làwọn ń tẹ̀lé àkọ́kọ́ ni wọ́n ní kí ẹ má mu sìgá mọ́ ẹlẹ́ẹ̀kejì wọ́n sì ní pé kí ẹ má mu ọtí mọ́ ẹbí yóò fi gùn ní ẹjọ́ torí Ọlọ́run àbẹ̀yìn ni náà wá fún láti ibi tá à ń gbé Ọlọ́run jẹ́ kí ẹlẹ́yẹ̀ yín kó sáré. Ikọ̀ wọ́n sọ̀rọ̀ àwọn ìdílé lùwẹ̀ ìfò fàáfù. Ibẹ̀ ní ẹ̀mú kankan. Mo ká mọ́ wọn lẹ́nu jọ́lẹ̀. Ibẹ̀ kọ́ ìní ìsìn bá ti pẹ́ ti stop ẹ̀ o ti kíní lọ tẹ́lẹ̀ ẹni bàtẹ́ ìbẹ̀rẹ̀ sí ṣe kíní náà ló tún bẹ̀rẹ̀ ló tún bẹ̀rẹ̀ ẹ stop ẹ̀ jọ mọ́tò lọ́nà bẹ̀rẹ̀ ẹ fọjọ́ bí jíjẹ́ dúró ẹ stop ẹ̀ dákú. Kí la máa ṣe sọ̀rọ̀ dájú báyìí? Báyìí máa mú wọn lọ sẹ́kọ̀ọ́ báyìí torí mi ò sí ní ó dáa báwọn lùsì wọn o. ó dáa báwọn ẹ̀dìyàn mẹ́rù bẹ́ẹ̀ bá ti ń lọ. ẹ mọ rè kó ó gbọ́ ẹ bá mú ọ lọ níbi mọ́ bá ti wá láyè ra nǹkan bẹ́ẹ̀ ń gbà wọ́n bá láyè kò tán ẹ̀ rè kó. Ọ̀bọ̀ ṣíṣe àwọn náà nípa àwọn kọ́jú òde lórí. Màdám ni mò ń wò báwo la ṣe máa tọ́ wọn nìkan. Ẹ̀kọ́ ń wọ́n wọ́n yọjú sí ìwà mọ́ kí. Èmi ò rè kó. Ẹ̀ rè kó. Wọ́n palẹ̀ rù wọn káwọn. Ẹ̀jẹ̀ ṣé èrè bá ń palẹ̀ rù wọn? Ẹ máa bá wọn palẹ̀ rù mọ́ náà ni. Èmi ò rè kó. Alẹ́ ẹ̀ rè kó. Ó ti mi ọkọ̀. Ẹ̀ rè kó. Ọdí bàbá Èkó náà jẹ́ èrè bá ọdí ru ẹ. Ìwọ náà ti yé Èkó. Ó pé kò ń wù ọ lọ tẹ́lẹ̀. Lọ ló lè rọ̀ wá ló ń bọ̀. Ó pé kò ń wù ọ lọ tẹ́lẹ̀. Àwọn ò lọ́dọ̀ abẹ́ẹ̀ ni mo mọ́.
dádì mi ẹ wo ìkúnlẹ̀ mi ẹ dákun ẹ má mọ sí mọ́ ẹ má mọ sí gbàmọ́ àmì sẹ́ẹ̀ ní mọ́ mọ́. ẹ wo bàbá ọkọ mi ẹ má bá wọn di ìrù wọn ti lé wọn mọ́. ẹgbẹ́ bá dẹ̀ ìtura sọ fún wọn kí èyí náà fún wọn wọ̀ mo ẹ̀ bàbá yín ò lè gbọ́. mo fi ń pàlọ́ lọ́wọ́ ọ̀dà ẹ wojú ní bó ti ṣe ìjọba ni. ẹ wo wa sọ fún wa igi èmi bá wọn máa lẹ́nu èmi ò fi wọn lẹ́wọ̀ wọn kò lẹ́dẹ̀ wọn ò bí ẹ bá tún padà mí kò lẹ́dẹ̀ sẹ́yìn fọ́mọ̀ wọn táǹkì wọlé àbí bẹ́ẹ̀ kọ́ gbogbo nǹkan tí ń bá wọ́n bá kó èmi ní ìwà kó ọ̀pẹ́ mo bá pààyè rí mi gbọ́ ọ́ níbi tatẹ́rù ń pa. gbogbo tàwa ti fẹ́rẹ̀ tí wọ́n náà kó dání ìmọ̀jà wọn ló lọ́rùn. èmi kò fún ọ. tó bá tàn fẹ́ jẹ nǹkan tàbí tó bá rí tó wù wọ́n láti ra nìkan ní kẹ́ mọ́. tẹ́lùbọ́ ní tàǹpà. sọ gbọ́dọ̀ wọn ní bówó bá ti dé kí n má kò ní ọ lọ́wọ́ mọ́ gbọ́ ọ̀bà lọ́wọ́ kankan ọmọ náà. ẹ má fowó ránṣẹ́ sí ìmọ̀ ìfẹ́ alábù yóò fowó yín. èmi ò lè kó. ó ti láwọn lọ́nà. ẹ wọ ẹ bọ̀ wá nílé wá lè jẹ ẹ wá jẹ ẹ wá lè jẹ nínú ilé tí wọ́n lẹ̀ ẹgbẹ́ ẹ wo lè rí jẹ ẹ jẹ. ẹ wà dájú kó ta ni. àdé èkó ẹni ò ká lè kú. kọ́ lè kú.